wa ò ládùn ni. Ó ládùn òyàn ó tún lárinrin. àníṣédé wa ò ládùn ni. Ó ládùn òyàn ó tún lárinrin. kí ló wá dé tá lè fi kọ́mọ wa. èyí má ga o kò bójú mu. ẹ jẹ́ ká ṣàtúnṣe o. tòró dọ́là òwe. èdè Yorùbá dùn ó lárinrin. ṣebí torí pé ó lẹ́wà la ṣe ń fi kọrin. ohun tó ní mú kí sọ bílẹ̀ ká má rí bó ṣe ń gbayì láwùjọ àbùkù rí. láti lẹ̀ kálẹ̀ títí dé lọ́rọ̀. ẹ jẹ́ ká wá di mú ṣíṣí òwe. àníyàn má ṣe o bá ṣe ń ṣe èdè ìbílẹ̀ wa ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá tá jẹ́ ọmọ Odùduwà la ò lè sọ Yorùbá tó jiná ǹjàre báwo ló ṣe ṣẹlẹ̀ ọ̀rọ̀ yìí la fẹ́ sọ fẹ́ mi ṣẹ́rí láyé òde òní òbí ò fẹ́ ká sọ èdè ìbílẹ̀ wa tán bá ti ń tọ́mọ dàgbà o ìyẹn láti kékeré wa àwa di kíkọ́.